Palestine, Palestine, oh, our motherland. Ya Allah, undhuril ikhwanana. Palestine, Palestine, Masjid al-Aqsa. Ya Allah, undhuril ummah, ummah. We have heard, we have seen the story from the beginning. The world grows so mean, persecuting Muslims. Fathers killed, mothers dead, brothers are now with no legs. Lovers separated, enemies claim to be friends. Sisters martyred, massacred. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. صدق الله العظيم. باباوا الشيخ أبو الفتاة محمد الثاني nkan tí bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí kò náà ni nkan tí wọ́n pè ní òde ìlú pé right the wrong walk the talk. Now kò náà ni wípé gbogbo ìdààmú tó ti ń ṣẹlẹ̀ yìí báà láti fẹ́ tó ṣe báà láti fẹ́ sọ ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ yìí bá ti fẹ́ sọ di ìṣe kọ́lọ́ ọba àdìgbọ́lá kó bá fi àwọn bàbá lé náà. Àwọn bàbá náà ni igbákejì gbogbo àfáà Nàìjíríà kọ́lọ́ ọba àdìgbọ́lá kó jẹ́ kó pẹ́ fún wa báyìí àtàfà tọ̀ mọ́ṣúkúrọ̀. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أدى الأمانة وبلغ الرسالة وكشف الغمة وعبد ربه حتى آتاه اليقين. اللهم صل على محمد وعلى آله وصحابته القرى الميامين والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. My dear brothers and sisters, I greet you with the most noble and the best way of greeting given to us by Allah subhanahu wa ta'ala through Prophet Muhammad sallallahu alayhi wa sallam by saying, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The topic I'm to talk about has been mentioned, the way out. But I want to digress a bit. The Palestinians, our Muslim brothers in Palestine, and the enemy of Allah that is waging war against them, they are indeed enemy of Allah, enemy of humanity, enemy of anything that is good for the benefit of mankind. These people, when they were being expelled in Europe, and many places they were in the world before 1948, the Muslims, in our own special characteristic, we welcome them in Egypt, we welcome them, in Yemen, we welcome them in Morocco, Algeria, even Nigeria. We welcome them because we believe that we all belong to Almighty Allah subhanahu wa ta'ala. But this enemy, after we have given them food to rescue them from their anger and houses and places to dwell in, what they decided to pay us back was to confiscate our sacred mosque, Masjid al-Aqsa. Nishoki, gbogbo ta tin so o na ni wi pe Olorun oba to se wa muslimi to ni ke annabi wa Muhammad sallallahu alaihi wasallam fi wa pe innama bu'ithu li utammima makarim al-akhlaq. Dípé dìde tọ́lọ́wọ́ bá gbé mi ànábì Muhammad sallallahu alaihi wasallam dìde, ó gbé mi dìde láti pé kí n múdé góńgó ohun tó dáa jù nínú ìwà tó yẹ ọmọ ìdè ènìyàn láti fi lò lórílẹ̀ ni. Látara eléyìí, nígbà tí wọ́n lé àwọn yẹ̀húdí wọ̀nyí tí wọ́n jẹ́ ọ̀tá ọlọ́run ọba, àwa mùsùlùmí gbé ìwà ìsìláàmù wọ̀, a fi gbà wọ́n lálejò ní ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Lárúbáwá àti ìlú míìnà tó jẹ́ ìlú Islam nínú ẹ̀mí Nàìjíríà. A fún wọn lóúnjẹ jẹ láti borí ebi tó ń pa wọ́n. A fún wọn lẹ́gbẹ́, a fún wọn láyé lò. Ṣùgbọ́n kí ni wọ́n wá ṣe? Àṣé èròǹgbà wọn òun náà ni kí wọ́n fi ọwọ́ wọn lè ṣìkún Masjid al-Aqsa wa. Ọ̀pọ̀lọpọ̀ wa a lè máa sọ yí pé a lè máa rò ó pé kí ló ń jẹ́ Palestine kí ló kàn wá, àbí ká ti ẹ̀gbọ́ ń bí ká máa sọ lójú àwọn ẹlòmíì kí wọ́n sọ pé ẹgbẹ́ ti ń dé nìyẹn, àmọ́ Palestine wọ́n wà lu wọn, ìlú wọn ni wọ́n wà, ohun tó bá dé bá wọn ọ̀rọ̀ tí wọn ni kò sí nǹkan tó kàn yín. But ó yẹ kó yé wa pé Palestine ó jẹ́ nǹkan kan pàtàkì fáwa Mùsùlùmí. Ilẹ̀ Palestine
musulumi aye mima ni aye mima wa ni ati pe al-Qudus aye mima wa musulumi ni aye to ni se latete ko se tamba se pelu se si e to si e pe lojo waju ise nbe fun igba lo me ide ni ko lo wa ma shetana awon ta olohun oba yi nigba to olohun oba ta nabi muhammad sallallahu alaihi wasallam to fi ye wa wi pe nigba ti ma si dajjal ba de olori islam ahmed al mahdi ni jona lohun Isa alayhi salatu wa salam tu won pe Jesu yo ba pade Masih Dajjal yo ha yele ma gbogbo e me ti o ha odindi ogoji ojo ni o fi lu aye sugbo gbogbo en to wa laye laye osu sugba Baitul Maqdis ibe na to yi ta do nu re ti ibe yen niyan ibe ni olori awa muslimi jona lohun ati Isa alayhi salatu wa salam ti won wa lo ba pade Masih Dajjal je ko to ba ti ri saba yo yo bi abela ni lati yo yen lo ni alabi ati ma gbade aye kan Baitul Maqdis o je ile mi ma ba muslimi ati pe masalashi al-Aqsa ash-Sharif ohun ni wa ni Allah ba subhanahu wa ta'ala o pe ile Falastin o pe Baitul Maqdis ni aye mi ma ninu al-Quran ngba to Allah ba subhanahu wa ta'ala to pe ya qaum idkhulul ard al-muqaddasa allati kataba Allah lakum wa la tartaddu ala adbarikum wa tanqalibu khasirin Allah ba subhanahu wa ta'ala o so ni ewo ilu mi ma ile mi ma Ọlọ́run ba ń bá wọn sọ̀rọ̀ jọ́nà lọ́hùn pé kí wọ́n wọ ilẹ̀ mímá tá a ti kọ́ lẹ́gbẹ́ ilẹ̀ máa lo bẹ̀ nígbà tá a ní kẹ lò ó. Ẹ wọnú ẹ o, ẹ má ṣeyè méjì tó tẹ bá ṣeyè méjì tẹ́ ẹ bá wọnú ẹ, ẹ padà dẹni tí ó kà á pamọ́ lọ́jọ́ iwájú yìí. Ọdún tí a fẹ́ lo bẹ́ẹ̀ ni pé Ọlọ́run bá pe ilẹ̀ ní ilẹ̀ mímá. Elekeji Allah subhanahu wa ta'ala o so ni suratul isra Allah subhanahu wa ta'ala bismillahir rahmanir rahim o so ipe subhanallazi asra bi 'abdihi laylan min al masjid al haram ila al masjid al aqsa alladhi barakna hawla linuriyahu min ayatina innahu huwa as-sami'u basir Allah ba subhanahu wa ta'ala to ka si aye ina pe aye al-barika ni ngba to Allah ba tun soro nipa anabi anabi Ibrahim alayhi salatu wa salam wa najaynahu wa lutan ila al-ard allati barakna fiha lil alamin Allah ba subhanahu wa ta'ala oni awa la ko Ibrahim yo alayhi salatu wa salam ati lut to gba pelu ejo na lo mu wa mu lo si lu ti a fi alubarika si to ja si wi pe gbogbo awon eni alalamina to olohun oba n toka si nbe awon eni ti won gba to olohun oba gbo awon ti won gba to olohun oba gbo ni ta ba tun wa wonu hadith ko le ye wa wi pe qadiyatu falastin ọ̀rọ̀ falastini kì í ṣọ̀rọ̀ ọmọ falastini kan ló kàn àjogúnbá wa mùsùlùmí ni àyẹyẹ àjogúnbá wa ni nítorí wípé nínú ìtàn àwọn ẹni tí wọ́n lo bẹ̀ anabi musa alayhi salatu wa salam tó já sí wípé òun àtàwọn ọ̀dọ́ ẹni kan ni àwọn ẹni tí wọ́n gba ọlọ́run ọba gbọ́ bí ọlọ́run ṣe fẹ́ kí ẹ̀dá ó gbà ń gbọ́ lásìkò wọn àwọn ọlọ́run ọba subhanahu wa ta'ala ní kọ́kọ́ lọ síbẹ̀ gbàtà àwọn ọmọ lẹ́yìn musa tí wọ́n gbẹ̀rù gbọ́n rí tí wọ́n sọ láti nàìjíríà hulù
حتى يخرجوا منها بأهلي و إن فيها قوم جبارين بأهلا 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 أهلي و أبنا بجال إنبه أولا أبا سبحانه وتعالى وجدكم ماني رانو كاكري أولا جوان يا وان وابيرين رانو كاكري فوتين ديو بوجي أدو أيني تي أولا أبا بلايه كله بي ona tula nabi olohun oba daud alayhi salatu wassalam atawon ti won tele ti won gba olohun oba gbo ti won gba la ilaha illallah daud rasulullah aye ye awon eni ti won gba la ilaha illallah gbo olohun oba subhanahu wa ta'ala ma nbe fun ngba ta yehudi ta won na sapo ni la ilaha illallah Olorun ba tun gbe fa won amen leya nabi Isa alayhi salatu wassalam ta na gba la ilaha illallah gbo Isa rasulullah pe Isa o ojise Olorun oba ni ngba ta won na ta tun so di ta so Isa do Olorun abo mo Olorun Olorun ba subhanahu wa ta'ala o tun gba lo won o gbe fun musulumi eni don se to Olorun bo Olorun ba se fe to Olorun ko wa to ko wa ma se That's the good book tower. You will buy it or not. I was Sulumi. In your tea, already I want a Sara, Reverend Father. So, what me better master is in general long. Two girls, I see you can't. Who buy you come? But no, Omar Rodia, not our line. What Masalasi had before you, Lodi, my dear, who we pay. E ma je tawon yehudi debe lai lai to ni won ma npe eni to ni la ilaha illallah to lo to fi do le aye o lo lo ba gbe kale fun ki wa de de ti yehudi se n wa masalasi lati wo kan lu aye yen to ri won gba ri pe ta ba ri aye yen to ba ti di ti won tan won ni agbara lati control gbogbo aye Africa ta wa yi ta ro pe ko kan wa won ti kan wa lara won kan ti awo won o ti kan agbara ni njo owo won ba kan agbara won ti won se fun ayo ti Palestine lo iduro ti qadiya to Palestineia lasiko si a fi le ibi jina sira wa ni papa julo awa musulumi akoko oro be yen oro awa musulumi ni ekeji fun gbogbo anfani omo ede eniyan o na ni kibe yen ko ma bo si won lowo to to ba bo si won lowo wahala nla ni america to fun won lowo to support won gan won so do modo gege bi plan won anabi muhammad sallallahu alaihi wasallam o to fi yo egbe masjid al-aqsa pe o se pada fa muslimi nu hadisi ti abi dhar رضي الله تعالى عنه توبا ولا تدع نبي محمد صلى الله عليه وسلم وصباي قلت يا رسول الله مني وجيشي الله وباو محمد صلى الله عليه وسلم أي مسجد ودي في الأرض أولا ما سلاسي وغا لقوق بكالي لولي لأي قال وني عندك محمد صلى الله عليه وسلم صباح يقول المسجد الحرام والمسجد الحرام هو أن كان ما كان وني الله ما قلت كان هو قال هو لو صباح يقول كل ثم أي هو عندك محمد صلى الله عليه وسلم لا مسألة شيء كم كوي إيوتوني مسألة شيء كذي شو يقول قال قال ولا عندك محمد صلى الله عليه وسلم صباح يقول المسجد الأقصى pe masjid al-aqsa yen gan oni masalasi ekeji ti agbekale fun wa ni lorile kul olo tu wa be lo anab muhammad sallallahu alaihi wasallam kam kana bainahuma igbawo si gbawo lo wa laarin igba ta gbe masjid al-haram kale ati masjid al-aqsa igbawo si ra won ni o wa ni anab muhammad sallallahu alaihi wasallam so pe 40 sanad oni ogoji odun lo wa laarin won o wa na muhammad sallallahu alaihi wasallam
ipe igi to ba ti baru nbe agbo gba to ba ba irun tirun ba de be nbe ko kirun nbe tori pe o ni ajulo ore lala de fun ta ba ki nbe oni pe masalasi ohun pelu masjidil haram ko to ji pe masjid masasi ade muhammad sallallahu alaihi wasallam daye bi beji ni won to si wa fun awon eyan olohun leyin wa gba na masalasi o je masalasi kan ta wa muslimi agbodo gbe laruge agbodo duro ti gege bi hadith ti maimunat bin sa'd to gba lato da nabi muhammad sallallahu alaihi wasallam olu so pe ya nabi allah wa nabi olo sallallahu alaihi wasallam iftina fi bayt al maqdis so fun wa paulo ro ma bayt al maqdis je si wa فقال صلى الله عليه وسلم انا محمد صلى الله عليه وسلم تو باي بي ارض المنشا ايبي ارا ويل تو لون او بولو لاتي غبا دي دي جوبلا كيامان المحشر ايبي تو نيكال كو تو وا ارا ليبي دي جوبلا كيامان ارا اني ايتو انا محمد صلى الله عليه وسلم ني لو سيبي وصلوا فيه اكنوا فان صلاتكم فيه بألف صلاه يرو يخد با كيمب لا دا اغبرو يرو تي با كيمبو ني قالت ني ميمونه با سوي بي ارايت من لم يتق ان يتحمل اليه او ياتيه كل واحد شله وجيش الله ta ba re ni kan je pe o wu sugbon ko le debe onaji ko ni wala lati de ko ni se wala lati debe e wo anab muhammad sallallahu alaihi wasallam o ni fal yahdi ilay zaitan o ni ko fi epo njo yen atupa epo alatupa atupa ile epo ni won tan pe ko ni tohun ko na fi epo ranse si won kan ma fi tanda sinu masalasi yi فإذا من نهدى اني كاني تو با في رو ايبو يي سي سارا كي وان بي تانا سينو ما صلى سي كما صلى اولو ما فون لا دي اني تو كيرون نو اي الحمد لله رب العالمين تراس اجوغون با واري كي ني تو وان شله سي با لاتي 1967 ni masalasi ti wa ni abe igbekun igbekun awon zionist to da ba npo won israel gan o da gbe mistake ni tori pe awon ti won je zionist yi iruju wa nu e gan wi pe ba ni israel gan ni won wa era won jo wọ́n lè lẹ́jẹ̀ bà ní israẹ́lá lára o ṣùgbọ́n wọ́n dá ìjọ yìí sílẹ̀ láti pé ká ní ìlú fáwọn ọmọ yẹ̀húndí ohun tí wọ́n sì ń wá ni wípé kó já sí pé gbogbo tó wà ní ayé pátápátá ìkápá wọn ló wà bó tiẹ̀ jẹ́ pé tó wà láyé ní ìsìn ìkápá wọn gbogbo owó gbogbo ìlú ọwọ́ wọn ló wà síkíọ́rítì gbogbo ìlú ọwọ́ wọn ló wà àṣẹ báwọn olórí ìlú gan ọwọ́ wọn ló wà èyí tí wọn bá rí ṣe directly wọn á fọ̀rọ̀ aláwo ṣe kò wọ́pọ̀ nínú olórí ìjọba àgbáyé lẹ́yìn tá a bá máa kà á díẹ̀ ní amẹ́ríkà tí wọn fi ṣaláwo láyé tá a sì rí olórí aláwo àwọn zionist ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ wọ́n fẹ́ fi àjùlọ hàn ìfọwọ́ ńlá ni ní mú fáwọn ọmọ èdè ènìyàn pé tún tó bá wù wá làá fi yín pa torí inú ọ̀rọ̀ wọn wọ́n ní ogun tí èṣù bá ọlọ́run ọba jà lọ́run
una wa dili ayi wa ja oro yen ni agbara esu won le sugbo lohun ja ogun lohun ogun yen la wa fe gbele aye ja gbogbo to ba tin je ni olohun ota won ni latara yen ni won fi pa awon anabi olohun oba lapasere abeni keni to ba ti so nti o tewo lorun won a si yanju e na kilo wa sele si masjid al aqsa al mubarak masjid al aqsa al mubarak al hazina to ja si wi pe ibanu je ti de masalasi o ti ba masalasi on na bayi tele la so pe o wa labe akosu won ni isin ni jo ti Sharon to wo bada wonu e to sakonjo na lohun won akeko o iru ku ti Sharon ku to wa laye bi en ti o si to wa ndiku do ndiku ni ngbe o be to ni mewa to fi wa lori are ti o logun ko le ni soro ko ni se kan o si ku be eyan o ka won le ko si nkan to deru ba won wọ́n ti gba ti ṣe ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí láti ìgbà tá a ti ṣe ọdún eid al-fitr ni wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà náà tó já sí pé ìjọ islam kan tí bàbá wa kan tí wọ́n ń pè ní ra'id salahuddin tó já pé òun ló ń darí ẹ̀ tí wọ́n ń pè ní the islamic movement of palestine ìjọ ìgbòkègbodò islam nílùú palestine wọn mú bàbá yìí lọ sẹ́wọ̀n wọn bá fa wàhálà títí èyí tó wá ṣẹlẹ̀ ni pé wọn fagilé ìjọ yẹn wọn láwọn pẹ̀lú ọdún mọ́ bàbá yìí pẹ̀lú àwọn ọmọ ìjọ ẹ̀ ni wọ́n ń dúró pé wọ́n ń dáàbò bo masjid al-aqsa lọ́kùnrin àti lóbìnrin ngba ti won fagile won awon wa gba pe o awo won ti panisi o se nikan to le ju won lowo na wa bere si ni wa sibe awon eyan ti won ba nbe to ra awon eyan ko amoro bi tun na ni won awon kale si de ni be ba ti wo masalasi yi te fi ko ba je ba awon opopo kuna ta wa ba ku ẹni máa ṣe ṣùgbọ́n ká tó kú àwọn náà ẹ̀rí tá a fojú yín pọ̀jù ń pàdó yá nínú àwọn ọjọ́ mélòó sẹ́yìn yìí nǹkan náà wá lé wọ́n digun wá ni àwọn snipers àwọn atamátàṣe àti ìdigun alátọ̀dọ̀ ọjọ́ba wọ́n gba orí masalasi yìí wọ́n gba nú ẹ̀ wọ́n débẹ̀ wọ́n fi yín ìbọn wọnú ilé wọ́n tún yí gáàsì síbẹ̀ káà tó wà ń bẹ̀ wọ́n jáde wọ́n tún ní àwọn bọ́ọ̀bù tó yẹ pé etí tó bá ti gbọ báyìí bí etí yẹn tí ò bá ṣọ́ra etí yẹn á fàyà láti fi lé àwọn èèyàn jáde kó ń bẹ̀ but àwọn èèyàn sá lọ wọ́n sá lọ mọ rọbì tún ọlọ́run ló ní wá ọlọ́run ló lágbára olóyin ẹni olólayé olólọ́run àwọn sójà israeli yìí wọ́n wọ ọbẹ̀ wọ́n ti àwọn èèyàn jáde ní tipátipá wọ́n dé ní mihrab mimbari tí salawudeen ayobi tó gbé sínú masalasi rahimahullah wọ́n débẹ̀ wọ́n bá oríṣiríṣi nǹkan jẹ́ nú ẹ̀ lọ ṣùgbọ́n àwọn arábí àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ mọ̀rọ̀ bí tún wọn gbà fún wọn wọ́n fi tipátipá lé wọn bọ́ta wọ́n ti lẹ̀kùn mẹ́sẹ̀ bọ́ta gan láti ya gbogbo kọ́kọ́rọ́ tó fi sílẹ̀ wọ́n tó padà sínú ẹ̀ wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe wọ́n tún bọ̀rọ̀ wọn débi wípé torí masjid al-aqsa abẹ́ ìjọba jordan ló wà sẹ́ni musíbà yẹn ti wà nílẹ̀ tí ń pẹ́ ọlọ́run kó ṣàánú wa bàbá melk
Hussein, Malik Abdullah, to your only grandfather, or Badu and Jordan Nisi, any rainy, Ubefe, me and Dimas did it, Aksa, Amaya, we got a money boo, British, Mohawkona, Yossi, Naba Fuyawo, or my Britain, as you know, Jimmy. Get it to the bump when you like. What did you say here? What to be about the ladder of bread? Not back in Gabba Balara. You have actually a little puny, eh? I told my cake, can leave your mother, never mock a lap. You see me. Look, you should go back. Lodi Jordan. Oh, by Jordan. Who's not Lodi Shaba? Lodi Axel Mosk. Yet, why are you, Woody? Olojo kini olojo ba lo ololo le lo ma se lo pa se da gbo eru niyan nisin aso o wa lowo abe ijoba Jordan ijoba Jordan de lawo osise nbe tun wa sise ba cup endowment of Aksa sumo pa to ko wa laide gbogun ni won le ku nbe. When you were born, I want to be tuna and come. Look, Mbemis. You are to see me. I may ya, ya. So, yeah, I want you, I want you one bay. Kudus gun. I go on, no, I'll let you bay. Oh, Giri, come one big idol to be on Melo saying. To have a play, Luyen. Baby, lady, the junior. A lady, the Hilar Bawa. Ogiri yen ga pa o gba rin le mi koja o kun yen bi ato sira won e won ma mi wa je pe ton ba fe lo si school ke yen be ti bi lo sosodi ka se wa ni ko gba my two lo ko lo si ya number bo ba ba de ya number ko ma gba o number da giri ko se to wa yin po ti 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 ko se wa wa si bi laarin to ma bi to yen de bi. Only just we pay checking point in your room and back by you should checking point in room to one be you. Some are near man to a man law. What is much you greasy bed? All of easy. You know, giving him what you should get to be some have been long, some have been worth any. One book back out here, why you would. Do battle alone and come along. Do battle alone, do battle alone, what about that? Elomi fo din di wakati kan abi ojo kan ninu irin ajo yen ko to de bi to lo frustration ninu lo e yato si yen ni alqut awon yehudi ti gba pa won le kan wa ta fe gba meji to ni lowo wo kan de ni won ni pe o leto lati nile nkan kan sele. Why am I waiting my lady? What is all this? Don't look for your money. Why will you eat? What is that? What is there to my petrol? Oh, my year, you don't have by in there. What you do? So much was here, yeah? I'm about to see what it is. I'm there, what's it? One person is the leader. One person is there. You have to see it. I'm my year. I want to war with you, need you to want to know what I want. If you don't have a good job, you have 10 naira, you have a good job. 2,500,000 naira. Mubafe, go on, me, to Badefe, Mano. What will you say in one lara? What so in there yet one? What so you are, Mama Lower? But when they want you, on Shelley. So just simply in the Ayata of the United Nations, Tani World International Society, Tani, Bobo, you are going back away. What is bad way in here? So I just we pay away. One bed, no, I want to show one no better. Mark this in his scene. One back way to buy my back. Now one mouth. Ki se pe awon kan n gbelu won saye ko won gbelu nitori pe won fe da bobo Aksa Mosk toro ba wa ri bayi
went to Soronga Gaza. Orishirishina lo sele Gaza. Ni 2014 won ja Gaza ni ogun. La aro yi plane shi lo ogun Gaza. Yato si yen awon ti won peja won gba won laye. Ku won peja de bi ye ku won peja de. Leyin wa gba yen awon ti won dara je. Awon soja Israel won tu ma yin won gba won si ma yin ran won ba. To ba ti suma eti ibi ti won ti le ni range lati ma shoot won ko se to ma ko won le. Unu ogbe won ni won wa. Won se won male lori ile, won se won male lori omi, won se won lo male, won se won male lori ofurufu plane ko le so kale sibe. A to tun wa ja si pe to a sa jeun aniku. Ta tun le ra to ja si pe won le ma daje. Ti won ma bi ma to tun ma bi jeun, won tun yo ban ti won atawon atena won. To ti be na opolopo alarubawa to ja si pe Olorun ba ko jo ko saanu wa ni won ti di igbekun. Won ti di igbekun. Fún àwọn ọmọ Palestine pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní Gaza kọ́lọ̀ ọba subhanahu wa ta'ala fún yọkúba kún ọyọ ta bá ní ká máa sọ̀rọ̀ ṣòro tí ó dojúkọ wọn ìṣòro yẹn pọ̀ ṣùgbọ́n kí lọ́nà àbáyọ ta bá ní ká wò ó bá a bá rora wa pin a lè rora wa pin. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ibi tó ń fagbára ẹ̀ sí. A lè má rọra fi pé àwa ènìyàn kọ̀ọ̀kan kí la fẹ́ ṣe. Àwọn ìjọba ló lówó, àwọn ni wọ́n lágbára, àwọn ni wọ́n wà nípò, àwọn ni nígbà táwọn ìjọba Lárúbáwá ò ní ìtàjẹ pẹ̀lú owó tí wọ́n ní kí làwa lè ṣe. Ẹ̀jẹ̀ máa ń tà lè ṣe pọ̀. Ọlọ́run ọba ló ní agbára. Ọlọ́run ọba ló ní àṣẹ ìnámà àmúrúhú ìlà àrádàṣẹ àyẹ̀kọ lẹ́làwó kò fẹ́yàkọ ọ̀rọ̀ ọlọ́run gbogbo táwọn ń pè ní ìtàn ìtọ́lọ́run bá ní wọ́n jẹ́ nǹkan mọ́ ọwọ́ ara wa láti inú àwa náà láàárọ̀ pé kò jẹ́ nǹkan mọ́ bọ́nà ọba bá bẹ̀rẹ̀ nínú àwọn nǹkan tí a lè ṣe ká má rora wa pin gẹ́gẹ́ bí individual person èèyàn kọ̀ọ̀kan nú wa. Ó wà ní ọ̀rọ̀ táwọn ọmọ wa sọ lẹ́ẹ̀kan alimọ̀kọ̀ọ̀ta. Ká lòdì sí ìmọ̀ra àwọn nǹkan, ìmọ̀lò àwọn nǹkan táwọn Zionists ń ṣe níjọba wọn. Àbí àwọn nǹkan tó já sí pé àwọn ẹni tí wọ́n ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ń ṣe àbí àwọn ìlú tó ràn wọ́n lọ́wọ́ ohun kan tí wọ́n ń ṣe torí wípé ọ̀rọ̀ yóò ṣe pàtàkì fún ìdí méjì ó ní pé Zionist government ní Tel Aviv onígbèsè ni ọ̀lẹ́ ni olójú ẹ̀dá ni wọ́n tí ò bá sí pé àwọn ẹni tí wọ́n gbé wọn lárugẹ wọn tó bẹ́ẹ̀ ọrọ̀ ajé wọn gan fúnra rẹ̀ ó mẹ́hẹ tó ti bó ṣe já sí wípé wọ́n ń kojú bọ gbogbo ọrọ̀ ajé ayé ká kò rọ́gbọ́ ìmáàbọ̀ ikọ́ ti ohun tí wọ́n ṣe ń lu wọn táwọn aráàlú mi ò bá wọn rà á ó ní wọn lára. Ohun tí a dẹ̀bi lè sọ fún wípé àwa musulmi a ní kówó tó ń dọ̀ rìbà a ní agbára tó já sí pé tá a bá nà síbi kan tá a bá fi lu kankan náà dún. Ìyẹn jẹ́ ení. Ẹ̀kejì ọ̀rọ̀ ọ̀rọ̀ ajé ayé ó ti dàrú máyé lọ́wọ́. Àwọn ìjọba tó ń ràn lọ́wọ́ wọ̀nyí
akọpin tọrọ wọn lọwọ wọnyi ọrọ ajé wọn ó ti di wàhálà mọ wọn lọwọ ẹdẹ máa wò awaalu musulumi nìkan awaalu musulumi nìkan lajẹlu tí o kì í ṣe kíni tí o kì í produce consumer nations ni wa bàbá pa owó ta àwọn dúkìá tó wà lọ́wọ́ wa ta bá ta báwọn òyìnbó tán àkó yẹn alọ́tọ́jú ẹ̀ sílùú wọn bàbá tún fẹ́ ra nǹkan ọwọ́ wọn náà láti máa ra ta máa fi jẹ ta máa jẹ ta máa lò ta máa fi jẹyàn. Àwọn àlúwà yìí tá a bá ra nǹkan tí wọ́n ń ṣe jáde ara máa ni wọ́n àwọn náà máa sọ fún Israel pé ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ wọn náà gbọ́rọ̀ dẹ́wọ́ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ àníbẹ́ ṣe mọ́ tó láwọn ẹ̀yán náà lè bá wọn sọ̀rọ̀ tó lè wọ̀n wọn létí lẹ́yìn àlùmọ̀kọ́ta. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni dáàmù máàlì àdáàmù máàlì ká fi owó ká fi ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́ ní Palestine pàápàá jùlọ Allama Sheikh Dr. Yusuf Al-Qaradawi Allah yahfadhu wọ́n sọ fún wa wípé kò dín ní 12,000 àwọn èèyàn tí wọ́n jẹ́ Mùrọ̀bìtín jẹ́ pé wọ́n jókòó ti Bẹ́tẹ̀ Màdísà àbí Aksọ́ mọ̀sí lọ́rùn tó já sí pé wọ́n níṣẹ́ mi tí wọ́n ń ṣe ju kí wọ́n jókòó ti pé mọ́ṣáláṣí yẹn ni wo tó pé mọ́ṣáláṣí yìí àìmọye àìdá làwọn júù ti ṣe wọ́n ti gbẹ́ ihò káàkiri abẹ́ ọ̀pọ̀lọpọ̀ foundation mi gan apá ni òdúró dáadáa mọ́ wọ́n ti ẹ̀mí hàn wá gbà kan pé lábẹ́ kan wọ́n ti lọ kọ́ àyíkáàlì wọn kan sábẹ́ ń bẹ̀ sábẹ́ mọ́ọ̀sì yẹn gan tí wọ́n ṣe àwọn ìjọba tó wọ́n ni wọ́n ṣe so àwọn yẹn dúró síbẹ̀ pé mọ́ṣáláṣí ní wo mọ́ wa lórí ẹ̀ sì nígbà lọ́wọ́ wa Sheikh Yusuf Al-Qaradawi wọ́n wá sọ pé àwa mùsùlùmí responsibility wa ni ká gbìyànjú ká ràn wọ́n lọ́wọ́ pé iye tẹ́nì kọ̀ọ̀kan máa níìdì lóṣù á tó $600 ọ̀dọ́ wa ní $600 ìjówó torí gbogbo wa yọ̀lẹ̀ $600 kò tówó tí security tó ń gbà ní Kuwait and some other countries pé ká wá wọ́nà ta ma fi ni pé à ń ṣe kówó kó máa dọ́dọ̀ ara bíi lọ́dọ̀ ìdásí pé ibi ló máa lù wọ́n pa a sì gbóná ọ̀rọ̀ àdọ́gbọ̀n Muhammad Sallallahu Alaihi Wasallam pé tó bá fúnyàn ni tó bá fi epo ránṣẹ́ sí ọ̀hún láti fi máa tanná sínú mọ́ṣáláṣí ọlọ́run máa fún ńláadá ẹni tí ó ń ṣe kí ni tó kírun nú ẹ̀ ìrun ẹyọ kan ládàá ẹgbẹ̀rún ìrún ni ṣe wá rí ẹ̀dú yìí ó ti wà àwọn èèyàn kan ti ń ṣe rí wọ́n ti ń ṣe ní egypt níjọ́ náà lọ́hùn ní ara 1940 something wọ́n ní owó tí wọ́n ní kirish òní gẹ́gẹ́ bí kọ́bọ̀ àwọn bá ti wọ́n kirish aksa wọ́n bá ti kó wọn jọ wọ́n á sì yọ wọ́n á sọ sínú kóló kírísì aksọ owó tó kéré jù lówó wa aksọ rèé o tó bá dẹ̀ ti parí oṣù wọn kò síta wọn á kó fáwọn ẹ̀ tá máa lọ fi ràn wọn lọ́wọ́. Báwa náà bá wá ní kóló a lè pàtùpà ránṣẹ́ àbí ọṣẹ àbí epo a lè fi epo ránṣẹ́ báwa náà bá ní kóló tá à ń fi tẹ́tẹ́ náírà àbí ₦500 àlò náírà mọ̀ tá a fi sí lójoojúmọ́ pé ₦5 aṣọ rèé o ọlọ́run mo fi bẹ́ẹ̀ ṣòwò ní o ₦10 aṣọ rèé o tá a fi sínú ẹ̀ tó lè parí oṣù tá a ń bá àwọn tí wọ́n gbé ètò wọ̀nyí tá a sọ pé ìtawà rírè o láti fi ran aṣọ lọ́wọ́ ọlọ́run ó kúkú gbà dẹ̀lílù ti wà fún ọlọ́run bá kójọ kó má ṣàgbà sàárà wa lẹ́yìn yẹn
ketanue ona ya tawia ona ni kama apologu ka kiri mo ro ti gba ta wa ni omolewe university baba la be se nkan an committee awa won na fe soro Pretoria people struggle people ni Frolina ni Nicaragua ni South Africa ni kini na baba ni ka se wa ku sibe ni baba da ko ni se ni gbogbo ke ba na ba be se ka ma ara ti oro Palestine ejo ye wa shoki ka de gbe kale ni shoki ko ye awon eyan ni shoki ka awon eyan ma ti awon eyan face be ele kerin o na ni wi pe fatuwa tawon afa se lori Palestine ejo ye wa ka ma fi to awon eyan leti awon ti won beru Olorun ba ka ma fi to won leti ka na atare ma ba Olorun ba sowo le ele karun o na ni pe media instrument Israel o ni agbara nisila na ngba ti won soro pe awon Palestine kan e won try lati pa won yan kan awon ba de pa won won so to wa ndie Nigeria press ma se ngbe e kan pe awon Palestine yan yan alase ju ni won eyan buruku ni won awon se ma yo awon yan lenu so awa na agbodo gbianju lati pe ka ma kule kule to sele Palestine tan ba gbe news jo sare jade ka le so ododo to wa nbe fun won أقول لكم يا هذا أستغفر الله لكم السلام عليكم ورحمة الله وبركاته. كبر الله كبر الله عزتنا غزتنا عزتنا غزتنا هذا هو صدق الله الحمد لله ti o fun o baba wa na ni oro na so Olorun ba ni ko la ko je to se wa ni anfani amen won ni walk the talk bawo ni oro ta n so ilu se fe di ise yen na ni o wa ba wa so